to gan de lezi kwenu umaga kwenu kaka waje ya ibo ni si kwenu ne no to wu bi sese bo ken bi o to me bo aka pe to le o ayo han de be ran ji ya to gan le ete we so di bo to vi le fun boro le sawe to gan le ete we so di bo to vi le fun boro le sawe bo mi lu awa gbe no bro mash bro gwa liji gbon filet bi sese àmọ́ òwòdé ní kiri wọn tó jura lọ wa ito di menu si nǹkan yìí lọ ìjà léjè bá dóbi fi máa yọ bẹ̀rẹ̀ ikú àwọn ẹ̀yà wọ́n ní kiri wọn tó jura lọ wa ito di ní ìdọ̀kan lọ́bọ̀dẹ̀rẹ̀ ní bóde pépé bàká lọ́dẹ̀rẹ̀ màá súpúrò lé ayọ̀hàn dé bẹ̀rẹ̀ ọ̀rọ̀ jìdí à sàgbó wọn sì hàn ẹ̀ ma àmọ̀nùdé wúndù àmọ̀nùdé wúwàé fòdúndé dàmíọ̀ fòdúnrọ̀ chìgìrà ẹjọ́ òun kẹ̀bẹ̀ wọ́n pọ̀